Adesewa Olúwatóbi lọ́ba ẹ̀wọ̀n màláwá kí o. 24 of March lè ní jẹ́ ọjọ́ ayọ̀, lè ní jẹ́ ọjọ́ ọpẹ́ ńlá. Arábìdé ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́ o. We celebrate you today, we say happy birthday to you o. Kó má ṣe yọ̀kó lú ọmọ. Ijó ọmọ dùjó, ara ẹ̀ wá bá wa ju mọ́jó torí pé ìdúró ṣubú láyọ̀ nílé àwa. Tó lọ́jọ́ bí Adesewa lè ní jẹ́. Adesewa Tóbi lọ́ba ọlọ́jọ́ bí odi ilẹ̀ olú ọmọ. Arábìdé o, beautiful princess kẹ́sì. Kó bá ṣe yan kó tó lórúkọ. Wọ́n bí àdáàdì rẹ̀ lólí kíbọ́ kí ọ dáadáa. Wọ́n ní happy birthday to you, àrídùnnú àwọn. Àwòdì rẹ̀ ti mọ bẹ̀rẹ̀ rẹ̀ láyé. Wọ́n ní bọ́ sáré rẹ̀, wọ́n ní fọwọ́ gbé ọ̀sìn. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá o. Ọmọ ni ó fi gbé ọjà olódodo. Ọmọ ni ó fi Ẹ̀gbá lísàbí agbógbà kàlà nílé o. Ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn jọmọ̀rin jogún ọlọ́mọ àrídì ògún lójú ogun. Ọmọ aké májòjò lọ fà bójó lọ fà gbódìdí ẹni. Ọmọ àjò gbẹ̀rú májò gbẹ̀kọ. Ẹ̀rú ní ìsinmi ẹ̀gbọ́dẹ̀ lè sinmi. Ọba gbójú lọ́wọ́ gbọ́n fún lẹ́bàá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olú láṣẹ kẹrin tó bá ṣe kà lọ sójú ọ lè fara rí lọ. Ẹ̀yin lọ́mọ alásàrè tí mo kíkan ọbẹ̀ lọ kì í lẹ́bàá tó bí yín lọ́mọ. Ọmọ ẹja tí gbẹrúgbú ṣòro ṣàlọ́ pé yìí o. Ọmọ àtẹniwíjọ kó mọ́lẹ̀ rẹ̀. Ọwọ́ mi mẹ́wẹ̀ẹ̀wá o. Ọmọ ni ó fi gbé ọjà olódodo. Ọmọ ni ó fi pọ́n. Adesewa làwa ní ilé ọlọ́jọ́ ìbí òní. Olúwatóbi lọ́ba ilé ọlọ́jọ́ ìbí. Arábìdé mo kí ọ gbéjègbèjọ ilé ọlọ́jọ́ ìbí òní. Ikú òjijì ò ní pa ọ́ ilé ọlọ́jọ́ ìbí òní.